jáṣe mọ́. Ó ṣẹ̀mí nínú àlékún owó, ó ṣẹ̀mí nínú àlékún ọlá, ó ṣẹ̀mí nínú àlékún ọmọ. Ìjàmbá ò ní wọlé tọ̀ wá, ò ní ṣàṣetì láyé tó wá. Orí rere ní ti rere, orí rere ní ti ẹ lọ́jọ́ gbogbo. Funmilayo ó ti ṣọdún èyí náà, ó ṣẹ̀mí ìtẹ̀bí tará tojúlùmọ̀. Olúwa Funmilayo ọmọ wọn l'Ábẹ́òkúta nípínlẹ̀ Ògùn, ọmọ olówó òdùrù, ọmọ ajíbọ́sìn, ọmọ èpè ọjà, ará òwú kì í ránró, àwí mẹ́nu kúrò ní tòwú, ọmọ dúdú ọmọ dẹ̀dẹ̀, ọmọ oníròkò ọmọ alábìyamọ, balówu ṣe lálàjù, ó kẹ́ni mẹ́fà rẹ̀ bòṣà nígbà tó dìrọ̀lẹ́ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀. Ó mọ́kàn ṣoṣo bọ̀ wálé, wọ́n láwọn mọ ohun tó fi má rẹ̀ ṣe, èmi mọ ohun tó fi má rẹ̀ ṣe. Ó pa kíkí, ó pa ìkí, ó pa ṣíṣẹ̀, ó tún pa ìṣẹ̀, ó kọ ní bàtà ẹ̀kọ́nà bújá lójú àgbo. Mo ní o ti ṣọdún èyí náà, kò ní jáṣe mọ́ lọ́lá Elédùà. Basirat Adékúnlé àfẹ̀dẹ̀gbàwúrà lèmi jẹ́, ọkọ rẹ̀ onítìẹ, àyànfẹ́ rẹ̀ Ọlámilékan Kazeem ló ní kí n kí ẹ fáyẹyẹ ọjọ́ òní. Ó ní happy birthday to you, increment in non-ramifications, many happy returns. Àṣeyíṣàmọ́ ọdún nínú ọ̀la ńlá àti ìdẹ̀ra Elédùà.